Ola. I really enjoy you. Please, let's go one more round, please. Check, Badu. Please. One more round, come. Extra time, Uni. Then they took that first half. They play second half. They took that penalty. You know, Badu. Please, no. You know, Badu. Please, your life is now. Yay, my Mr. Jabayo. Yay. Jabayo. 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 It's not my fault. It will start with Elu. Soro, on se baye, on ko yin si won. Mo se baye. Iyo la o pa mi. Iyo la o se baye. Iyo la o se baye. O ya so fun mi. Se lo na be lo na. Soro. Ah, lo na. Be lo na. Ino okun le ti ya foto. Bo le se ya foto te ni lo na. Mo ti so fun e. IQ photography. Awon lo n trend lowo lowo for any kind of event. Ti a ba ti ni ninu family. Odon won la mama lo iba se pre wedding photo shoot iba se wedding photo shoot iba se pre birthday photo shoot nba birthday photo shoot gangan office won wa ni kami building timba ni ilu oyo o wa lo nya photo lo do awon saku saku tori photo na le fi wa le fi be wole ba tori kini ba to wa fi be wole ati fi se ni won ti pe mi ti won ti n sare bo oniranu osi Babo le ye wa gba bayi. Ke wa gba bo. Ke wa gba bo. O ran.